agbéwá kọ ọmọlé ni. bàbá wọn tó bí ọlọ́mọ. ọlọ́mọ òkùnkùn ni ọ́. ilé ọmọ olókùnkùn. ìṣẹ̀sùn ọmọ odò ọ̀rọ̀. ìṣẹ̀sùn ọmọ bálárúkẹ́. mbálà madèrè. mbásìlà madòtò nkoro. mbálà ọjàre. mbálà mamẹ́rù kọjọpọ̀ máa fi ṣáájú. ilé ọjàre. ìsínsẹ́bọ̀ bí ìkọ̀dọ̀ máa gbẹ ìkòrò ń ṣẹbọ̀ bí ìkọ̀dọ̀ máa balẹ̀ bàbá wọn tó bí ọlọ́mọ ni. ó làlú bàrí ká kó máa yọ. ìlà ọmọ ẹlẹ́yẹlẹ́rẹ́ ìyá àṣẹ̀sùn ti bímọ o ìyá àṣẹ̀sùn ti bímọ ìyá àṣẹ̀sùn ti bímọ ìyá àṣẹ̀sùn bímọ ó bọ́tà yàn mí lóye ó bímọ mẹ́ta ìyá àṣẹ̀sùn náà bímọ mẹ́ta bó ṣe bímọ mẹ́ta ọba ní mẹ́tẹ̀ẹ̀ta wọn ó ìyá àṣẹ̀sùn máa bó lókùnkùn olókùnkùn ọba ní ilé ọjà rẹ ẹlẹ́sìn ọba ní ìjàmbá ń tọrọ ọba ní tẹ́lẹ̀ bàbá wọn tó bí ọlọ́mọ kàkà kékeré ọ̀lẹ́ bàbá wọn tó bí ọlọ́mọ aṣọ yá sí máa dúdú bí kóró sí ni èpè ọmọ kí ń ràn yín lẹ́ bàbá wọn tó bí ọlọ́mọ ọgbọ́dọ̀dún sẹ́kọ̀ọ́rùwẹ́ ọdọọdún báyìí mẹ́rù wọn ọdọọdún ló mọ̀ bẹ́ẹ̀ èyí tó ń ṣe yóò mọ̀ ní jáde mọ́ kò mọ̀ ní.